àròyé làákì wọn nílẹ̀ àròkọ bọ́dúndé ní tàwọn àgbẹ̀ òyáyà làákàwọn onídìrí ẹ̀kọ́ ọdún ẹkùn yèdú làákàní tó ní dájú tó rọ́jọ́ bí rẹ̀ nílé ayé o. Olúwaṣeun àyànfẹ́ Jésù ọmọ Bákàrè ó mà ti rọ́dún èyí kórìjòrò mìíràn sí i. Mo lóòdì sọdún èyí kórìjòrò mìíràn sí i nínú owó nínú ọ̀la nínú akóhùn báyọ̀rọ̀ gangan. Abíọ́dún ṣe bí wọ́n ní ìké ṣiṣẹ́ o. Ó pa ayẹyẹ yíká ọdún tó bá ọ láyé. Àṣeyíṣẹ́ ọmọdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ó ṣọdún owó ṣọdún ọlá ṣọdún ìrẹpẹtẹ. Elédùn oníjó fọdún èyí ṣàṣemọ̀. Wọ́n á máa bẹ torí ọbẹ̀ níbẹ̀ ṣú. Ọlọ́jọ́bí Abíọ́dún o. Mo ní wàá máa bẹ ọbẹ̀ níbẹ̀ ṣú àtẹ́lẹsẹ̀ wọ́n sì mọ́ bẹ̀ náà. Wàá máa lọre, wàá máa bọ̀rìn tó ráyún láyún bọ̀ lọ́wọ́ yẹnu. Ọlọ́jọ́bí o, ọ̀rẹ́ rẹ ló rán mi wá o. Àlímọ̀ Àríkàdé ló láwọ̀ ẹ̀rọ kí dákúndàbọ̀. Wọ́n bá mi kábíọ́dún mi, Olúwaṣeun mi, Olúwatóbi lọ́ba mi, onínúure, ọlọ́kọ̀ọ́rẹ́, ọ̀rẹ́ mi, àrídùnnú mi, tí ìṣọ́jọ́bí lóní o. Ó láwọ̀ ẹ̀rọ kí dákúndàbọ̀. Wọ́n bá mi kọ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ bí ọmọ ìyá tí ìṣọ́jọ́bí lóníṣẹ́ o. Ó lẹ̀ ti sọ pé tíṣọ́dún èyí ẹ ó tún ṣoríran sí i nínú owó nínú ọ̀la ìyẹn nínú ẹ̀kọ́ òun bá lọ̀rọ̀ gbọ̀ngàn. Ó léṣu oníyàyín ikú oníyàyín àrùn oníyàyín lọ́lá ọlọ́run ọba ẹ̀ ọjọ́ ló lẹ̀ yí pẹ́ o. Abíọ́dún o, ó ṣọdún èyí sẹ́ wàá ṣòmìràn sí lọ́lá ọlọ́run ọba. Ìgbà rẹ̀ tí ń dùn yín ọlọ́run ọba oníjẹ́ kan. Ọlọ́jọ́bí mo ní ìgbà rẹ̀ tí ń dùn yín ọlọ́run ọba oníjẹ́ kan. Wá máa lọre wá máa bọ̀re eré òun dílé bàbá rẹ̀. Àgọ́wò èrí ṣẹlẹ̀ o, àgọ́wò èrí ṣẹlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Káyé láyé ọmọ olókòbí, ọmọ olókòbí, ọmọ àtàpá lórí ẹ̀sìn ni wọ́n nílé bàbá rẹ̀. Lọ bàbá rẹ̀ ló tẹ̀kọ̀ wò èdò ibi gbé àṣọ. Ìlú ọmọ afẹ́ wúṣù kọjẹ fọ́kọ rẹ̀ méjì. Ọmọ ẹ̀gbọ́n jẹ, àbúrò jẹ, àríwá jẹ. Ọmọ aṣorí màṣá. Ẹ̀sìbí táyé pẹ́ sí ni wọ́n nílé bàbá rẹ̀. Ó káyé láyé ọmọ àgbọ̀wòye, ọmọ òjòyè kóyè wù níjẹ. Ọmọ adáṣọ wọlé bí òyìnbó. Ọmọ àbàtà bútú àlejò tó ń ṣonílé dàrú dàrú dàrú. Ìlú ọmọ àbàtà bútú àlejò tó ń ṣonílé dàrú dàrú. Ọmọ alágẹmọ, ọmọ òṣì lóye jòyè. Ọmọ olóbì kò wọ́wọ́ tìrí wọ́, ọmọ olóbì kò wọ́wọ́ tìrí wọ́. Èyí tó bá fẹ́ tẹ̀ ní àwọ̀ sóró ẹni. Èyí tí o bá fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú gbó. Ẹranko burúkú àróhùn mú jẹ nílé bàbá rẹ̀. Ọlọ́jọ́bí o, ìran bàbá rẹ̀ lọ máa fẹ́ bó ló mu gàrí. Mo relé bàbá rẹ̀, mo ní ọkùn mi kúlíkúlí kí n fi mu gàrí. Wọ́n ní ìran bàbá rẹ̀ ò kí n fi kúlíkúlí mu gàrí. Ó dẹ̀lẹ́ kejì rẹ̀, mo relé bàbá rẹ̀, mo ní ọkùn mi lẹ́pà, mo fẹ́ fi mu gàrí. Wọ́n ní rárá, àwọn ò kí fẹ́ pa mu gàrí nílé bàbá rẹ̀. Wọ́n ní ṣé mi ò mọ̀ pé ẹ̀yin lọ máa fẹ́ bó ló mu gàrí ṣe bí nínú ilé bàbá rẹ̀ ni. Ọmọ àgọ́ wòye, wọ́n kì í jẹ́ yádàbà nílé bàbá rẹ̀. Tó lẹ́yìn àdàbà ló ṣe wọ́n lóye níjọ́sí nílé bàbá tó bí ọlọ́mọ. Ó káyé láyé, ọmọ adìyẹ balógun, àrà òròkùn, àrà òládìyẹ, ọmọ òun ṣe ni oyọyọ, òǹyọ̀ má yọ mí mọ́, ń ṣe lò lè pa ni. Ṣebí nínú ilé bàbá rẹ̀ ni. Èyí tó wá ní Ìjẹ̀bú ọmọ ìrẹ́nìwá, ọmọ adún mádé, ọmọ adún mọ́ṣù pẹ̀lú ìyẹ̀jẹ̀, ọmọ ẹlẹ́dìyẹ ògbógbó maga. Èyí tí fẹ́yàwó rẹ̀ yẹ kìngbìnkìngbìn. Ọmọ olówó joyè méjì pọ̀, ọmọ aníhun tó yìnbó nílé ni wọ́n nílé bàbá rẹ̀. Ìran bàbá yín ní kó lọ́wọ́ tó ní kó òyìnbódé, òyìnbódé lọ́wọ́ òun wá pọ̀ sí. Abíọ́dún kékeré lé bàbá rẹ̀, owó ni. Agbálé bàbá rẹ̀, owó ni. Ọ̀túnlé bàbá rẹ̀, owó ni. Òsílé bàbá rẹ̀, owó ni. Gbogbo ìran bàbá ọlẹ́ tí mo mọ̀ lọ́lọ́wọ́ lọ́wọ́. Ọlọ́jọ́bí ọmọ àgọ́ wòye, ọmọ orílẹ̀ wòye. Abíọ́dún mọ̀ọ́dákọ̀jọ, mo ní o mọ̀ọ́dákọ̀jọkọ̀jọ. Ọdún ẹ lóde, àṣeyíṣẹ́ ọmọdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ìwọ́n bá níta lọ́lọ́ bí agogo látẹ̀kọ̀. Orúkọ mi